nítorí ayé mi. Ó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo, lọ́wọ́ ewu ọ̀sán tàbí ewu òru. Ọba tí òjò wo ayé rẹ̀, ẹ kò dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé ó ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi mo yìn ọ́. Father, we thank you. We give all the praise to you. Wọ́n la gbé ga, wọ́n la yìn. Wọ́n la fi gbogbo ògo fún, gbogbo ọlá, gbogbo ọpẹ́, gbogbo ìyìn yẹ ọ́. Somebody, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore tí Ọlọ́run ń ṣe nínú ayé wa, fún oore tí Ọlọ́run ń ṣe lórí iṣẹ́ wa, fún oore tí Ọlọ́run ń ṣe lórí ayé wa, lórí ayé ọmọ wa. Jésù o ṣé o, Jésù o ṣé o. Wọ́n la gbé ga, wọ́n la yìn lógo. Somebody lift a voice and thank him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore tí Ọlọ́run ń ṣe lórí ayé rẹ̀. Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Onítọ́jú ayé mi ò mà ṣe o, onítọ́jú ilé mi ò mà ṣe o, onítọ́jú ayé àwọn ọmọ mi ò mà ṣe o. Mo yìn ọ́ fún oore tó ń ṣe. I'm here to worship you. I'm here to bow before you. Wọ́n máa fi gbogbo ògo fún, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo ló yẹ ọ́ bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún oore tí Ọlọ́run ń ṣe yìí. Ọba tí ò jẹ́ kí ibi kó wọlé tọ̀ wá. Ọba tó ṣàánú ayé wa. Let's lift our voice and thank him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa, oore rẹ̀ lórí iṣẹ́ wa, lórí ilé wa. Bó ṣe Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe, Ọlọ́run ìgbàlà ó mà ṣe o. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. We are here to thank you, God. We are here to honor you, God. We are here to praise you, God, for all that you are doing. Wá dúpẹ́ oore rẹ̀ lórí ayé mi ní láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Olódùmarè fún ohun tó ń ṣe, fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Let's thank him. Let's give our praise to him. Let's give that honor to Jehovah God. Fún oore tí Ọlọ́run ń ṣe yìí. Bó ṣe o. Ọlọ́run ìgbàlà ó mà ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà ṣe o. Ọlọ́run ìgbàlà ó mà ṣe o. Lift your voice and bless him. Gbóhùn rẹ sókè kó yìn Ọlọ́run. Olúwa o ṣé o. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we exalt you. Wọ́n la yìn lógo. Wọ́n la gbé ga. Ọlọ́run ìgbàlà ó mà ṣe o. Ọlọ́run ìwòsàn ó ṣe o. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí iṣẹ́ mi. Ó ṣe nínú ilé mi. Dúpẹ́ oore. Jésù ṣe o. Dúpẹ́ oore. Jésù ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Jésù ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe o. We thank you for your grace, of your love for me, O God. Mo yìn ọ́ fún oore ńlá tó ṣe nínú ayé mi. Fún oore ńlá tó ń ṣe lórí ilé mi. Fún oore ńlá tó ń ṣe nínú ayé ọmọ mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù mà ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Ta la bá yìn, ta la bá gbéga. Ọba tó pọ̀ nípa ti agbára. Ìwọ la yìn, ìwọ la fi gbogbo ògo fún. Ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Alágbára, ta ni ó tún gbéga o?
bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, bẹ́ẹ̀ ká fi ọpẹ́ wa fún Olódùmarè o, bẹ́ẹ̀ ká fi ọpẹ́ wa fún alágbára gíga yìí, ọba tó pọ̀ nígbà tí agbára, ọba tó dojú gbàgbọ́ ti àwọn tiẹ̀. Jésù ṣe fún ìrìn àjò ayé mi o, Jésù ṣe fún ìrìn àjò ayé ọmọ mi gbogbo. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Jésù yóò ṣe o, Jésù ṣe o, Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe o, Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, kábíyèsí ó ṣe o. We thank you for your grace. We thank you for your love. We thank you for your grace in our life. Adúpẹ́ oore, adúpẹ́ oore, adúpẹ́ àánú rẹ lórí ayé wa. Olùgbàlà ó ṣe o, kábíyèsí ó ṣe o. Thank you, Holy Spirit of God. Thank you, Jesus. Thank Holy Spirit of God. We thank you. We give all our praise to you. We give all our honor to you. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ tó pọ̀ nígbà tí agbára. Ìwọ tó ní agbára lórí ohun gbogbo. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yìn. Fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Fún oore tí Ọlọ́run ṣe nínú iṣẹ́ rẹ̀. Fún oore tí Ọlọ́run ṣe nínú ọ̀nà rẹ̀ gbogbo. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjòjú ìgbàgbọ́ tì ọ́. Thank him. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá la fi fún ìwọ Jésù yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Thank you, everlasting Father. Everlasting Father. Everlasting Son. Mortal Holy Ghost. Be thou glorified. Everlasting Father. Everlasting Son, immortal Holy Ghost, be thou glorified. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa ti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n la dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àánú ńlá, èyí tó fún ayé wa, èyí tó fún ayé ọmọ wa. Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, ẹ ká dúpẹ́ oore Jésù yìí, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Wọ́n la gbé ga, wọ́n la yìn lógo. Thank him for the love of God towards you. Thank him for the grace that we have received. Thank him for the mercy of God. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. That Lord, I thank you. Lord, I worship you. Wọ́n mo dá gbogbo ògo padà fún, gbogbo ìyìn, ọlá, gbogbo ògo. Jésù ṣe o, Ọlọ́run mi ò mà ṣe. Thank Holy Spirit of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ ó dé ní àgbègbè. Let's thank him. Lift your voice and bless the Lord. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ọlọ́run ò mà ṣe o, Ọlọ́run ò ṣeun o, Ọlọ́run ò ṣeun. Èmi ó máa yìn ọ́ Olúwa, n ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa, àmín. N ó kọ kìkì oore rẹ̀. Gbọ́ oore
tọ́lọ́run ṣe inú ayé rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, dúpẹ́ fún àánú Ọlọ́run tó pọ̀ bí yanrìn. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun. A dúpẹ́ oore rẹ bàbá. Somebody thank him. Dúpẹ́ oore Ọlọ́run yìí, oore Ọlọ́run ní gbogbo ọ̀nà, oore Ọlọ́run lórí ayé rẹ, oore Ọlọ́run nínú ayé àwọn ọmọ rẹ gbogbo. Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Ọlọ́run mo yìn ọ́ láàárọ̀ yìí, Ọlọ́run mo gbé ọ̀gá láàárọ̀ yìí, Ọlọ́run mo gbé ọ̀gá. Let's thank him. Ẹ ká dúpẹ́ ká júbà rẹ̀. Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Lord, I thank you. Dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Jésù yìí, oore Olódùmarè lórí ayé wa. Ọlọ́run mo máa ṣeun, Ọlọ́run mo máa ṣeun, Ọlọ́run mo yìn ọ́. Ọpẹ́ mi rèé, ọpẹ́ mi tọ́ sí ọ, ọpẹ́ mi tọ́ sí ọ. Dúpẹ́ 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 dúpẹ́. O ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o, o ṣé o ṣé o ṣé o. Jésù o ṣé o. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Mo béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kábíyèsí, mo béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ ọ́, ọba tó gbọ́ ọ́ lọ́wọ́ ẹkún, tó gbọ́ ọ́ lọ́wọ́ òṣèw, ọba tó gbọ́ ọ́ lọ́wọ́ ikú. Let's thank him. Ọba tó pa wá mọ́, ó jẹ́ ká jẹ́ alààyè ọkàn. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Dúpẹ́ oore tọ́lọ́run ṣe. Ẹ ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe. Dúpẹ́ àánú tá a rí gbà níwájú rẹ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olùgbàlà ó ṣeun, olùgbàlà a yìn ọ́. Kábíyèsí a gbé ọ ga, kábíyèsí a yìn ọ́, kábíyèsí a fọpẹ́ fún ọ, kábíyèsí a fi gbogbo ògo fún ọ, gbogbo ọlá fún ìwọ Jésù yìí, gbogbo ògo fún Olódùmarè. Somebody lift your voice and bless him. Dúpẹ́ oore Ọlọ́run yìí, dúpẹ́ àǹfààní tá a rí gbà níwájú rẹ̀. Ọlọ́run ò ṣeun o, Ọlọ́run a yìn ọ́ o, Ọlọ́run a gbé ọ ga o, Ọlọ́run a fi ògo fún ọ, Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ̀, a yìn ọ́ fún ohun tó ń ṣe, a gbé ọ ga fọwọ́ agbára rẹ̀, fọwọ́ ògo rẹ̀, fọwọ́ ẹwà rẹ̀, fọwọ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn, ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe fún wa. Ọlọ́run mo yìn ọ́ láàárọ̀ yìí o, Ọlọ́run mo gbé ọ ga láàárọ̀ yìí o, Ọlọ́run mo fi gbogbo ògo fún ọ láàárọ̀ yìí. Gbogbo èyìn àti ọlá fún ìwọ Jésù, fún oore ọ̀fẹ́ tó fún mi, fún àǹfààní ńlá tí mo rí gbà. Ọlọ́run o ṣeun, Ọlọ́run mi ò mà ṣeun, Ọlọ́run mi ò mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí.
kábíyèsí rẹ Olúwa ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa ayérayé ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ó fi mọ́lẹ̀ ṣe ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára gíga o, olórí ọ̀fẹ́ o. Abániṣe òde ọ̀run bàbá mi àgbà. Ìmọ́lẹ̀ ayé ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́run. Ọba tó pọ̀ nípa tagbára bàbá mi o. Kábíyèsí rẹ Olúwa ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa mi ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣe ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó ṣé o kábíyèsí. Ó ṣé o ṣé bàbá. Ó ṣé bàbá. Ó ṣé o. Ó ṣé bàbá. Ìyẹn Ọlọ́run mi ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi ọba tó gbọ́ àdúrà. Óyá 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 ìyẹn Ọlọ́run mi ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi ọba tó gbọ́ àdúrà. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yá lónìí mo gbé ọ̀gá o, kábíyèsí. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ bàbá ọpẹ́ rẹ̀ dà. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yá lónìí mo gbé ọ̀gá o, ọwọ́ rẹ̀ dà. Ó yá yin Ọlọ́run yìí. Kábíyèsí. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ bàbá alágbára gíga. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yá lónìí mo gbé ọ̀gá o, ó yá dúpẹ́. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ bàbá ayérayé mi. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yá lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yá lónìí mo gbé ọ̀gá o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó ṣèyanu ayé wa. Ọba tó bá wá rìnrìn àjò ayé wa, ọba tí òjò dàrú. Ayé fẹ́ kí ìrìn àjò náà dàrú, Ọlọ́run ni ò jẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Wọ́n la gbéga, wọ́n la fi gbogbo ògo ìfún. Gbogbo ọlá yìí níwájú rẹ bàbá fún ohun tó ń ṣe.
We thank you, O God. We honor you, O God. We praise you, O God. We exalt you, Jesus. We thank you for all that you are doing. Agbẹ́ fún ohun tó ń ṣe nínú ayé wa náà náà wá gbogbo. Somebody exalt him, magnify the Lord. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí. Orí Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Jésù. Kò ṣe o. Ọlọ́run mo dúpẹ́ o fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. I'm here to worship you. Ìwọ ni mo wá gbé ga. Ìwọ ni mo wá yìn lógo. Ìwọ ni mo wá fi gbogbo ògo fún. Gbogbo ọlá pátá mo dá padà fún ọ. Fún ohun tó ń ṣe nínú ayé mi. Somebody exalt him. Magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa o ṣeun o. Olúwa o ṣeun o. Olúwa o ṣeun. Olúwa o ṣeun o. Thank him for the grace of God. Gbé fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Gbé fún àánú tó pọ̀ bí yanrìn lórí ayé rẹ̀. Ọlọ́run o ṣeun. I'm here to thank you, Lord Jesus. I'm here to worship you. I'm here to exalt you. Mo wá dúpẹ́ oore rẹ ni o. Mo wá dúpẹ́ àánú rẹ ni o. Lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. We thank you, God. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Pé Jésù yìí bó ṣe ní gbogbo ọ̀nà. Mo fi gbogbo fún ọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ ká sọ fún Ọlọ́run tábẹ́lẹ́ tá a ti ṣẹ̀ pé kí ẹ̀mí mọ́ kó dáríjì. Agbára jíǹde kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. All our sin èyí tí Ọlọ́run ò fi ní gbóhùn wa lónìí. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa dárí àṣídìde mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Olódùmarè tí ò fi ń jẹ́ kí n rí ọ. All my sin before you that will not allow me to experience your power. Èyí tí ò jẹ́ kí n rí agbára rẹ lórí ayé mi. Gbogbo ìyẹn porúkọ Jésù. Ẹ̀mí má dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò ń jẹ́ rí ọ bàbá. Ẹ pe Jésù yẹn. Bí kẹ́ni mọ Ísírẹ́lì kò dáríjì. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Ìkàbràdó suka pladayaba. Ẹ jẹ́ àgbàládùá. Pé kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Gbogbo àbàwọ́n gbogbo. Èyí tí ò ń jẹ́ ká rí Ọlọ́run ní òní. Èyí tí ò ń jẹ́ ká agbára rẹ̀ farahàn lórí ayé wa. Ẹnìkan gbàládùá. Lórúkọ Jésù. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ìwọ ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́wọ́lọ́wọ́. Somebody lift your voice and pray. Rekapalima osoko taraba. Ẹ̀jẹ̀ gbàládùá. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ sọ fún Ọlọ́run. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Kó wẹ gbogbo àbàwọ́n nù. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ gbogbo àbàwọ́n mi nù. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ gbogbo àbàwọ́n mi nù. All my sin before you, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Gbogbo tó òfin ní gbọ́ tèmi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ o. Ó yá ó yá ó yá. Ọmọ Ọlọ́run gbàládùá. Ohun tó òfin ní gbóhùn mi bàbá. Ìkóbràdó. Ask the Lord to wash it away. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ sọ fún Ọlọ́run kọ́ ní ọlọ́run. Ọlọ́run nínú àánú rẹ láàárọ̀ yìí. Ó yá gbóhùn ẹkún mi. In your mercy, O God. Hear the voice of my cry. Ẹnìkan ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Olúwa ó yá gbóhùn ẹkún mi. Ìkóbràndó soko pladagaba. Ẹ pe Jésù bí tẹ wá. Pé kí Ọlọ́run alààyè kó gbóhùn ẹkún rẹ̀ nínú àánú rẹ̀ bàbá. Olúwa gbóhùn ẹkún mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ní orúkọ Jésù. Ó yá gbóhùn ẹkún mi. Ask the Lord to hear the voice of your cry. Olúwa
Olúwa nínú àánú rẹ lónìí Olúwa gbóhùn ẹkún mi ní orúkọ Jésù. Olúwa gbóhùn ẹkún mi ní orúkọ Jésù. Olúwa gbóhùn ẹkún mi. Somebody pray láàárọ̀ yìí in your mercy o God, nínú àánú ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa gbóhùn ẹkún mi lórí ayé mi bàbá. Èkó ramataliaba ẹjẹ́ sọ fún Jésù. Olú Ọlọ́run alààyè Olúwa gbóhùn ẹkún mi lórúkọ Jésù lórí ọmọ mi gbogbo. Ẹjẹ́ pé ẹ pé Jésù yẹn pé kí Ọlọ́run kó gbóhùn ẹkún wa o lórúkọ Jésù lórí iṣẹ́ wa. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára Olúwa gbóhùn ẹkún mi. Somebody say kabaraba sekolaba. Ẹjẹ́ gbàládùá pé kí Ọlọ́run kó gbóhùn ẹkún wa lórúkọ Jésù. Olúwa gbóhùn ẹkún mi lónìí lórúkọ Jésù. Olúwa gbóhùn ẹkún mi lónìí. Ask the Lord to hear the voice of your cry. Ẹ pé Jésù gbogbo èèyàn o kataliama kò sàǹtàyà ní korobo ṣàǹtìyàwó. Olúwa gbóhùn ẹkún mi lónìí. Hear the voice of my cry. Somebody prayed. Ẹnìkan gbàládùá pé kí Ọlọ́run kó gbóhùn ẹkún rẹ o lórúkọ Jésù. Kó ṣe ìtúsílẹ̀ fún ayé rẹ lórúkọ Jésù. Kó ṣe ìtúsílẹ̀ fún ayé ọmọ rẹ. Olúwa gbóhùn ẹkún mi. Olúwa ṣe ìtúsílẹ̀ fún ayé mi lónìí o lórúkọ Jésù. Lórí ọ̀nà mi gbogbo ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run alààyè kó gbóhùn ẹkún rẹ lórúkọ Jésù. Kó lànà àbáyọ kò ọ́ ó yá kó ṣílẹ̀kùn ògo fún ayé rẹ lónìí. Katalima santoribo ẹjẹ́ gbàládùá. Olúwa gbóhùn ẹkún mi. Katalimasa mo tọ̀ wá lónìí. Olúwa gbóhùn ẹkún mi kó ṣàánú fún mi. Olúwa gbóhùn ẹkún mi kó dá mi lóhùn níbi ààyè ńlá. Olúwa gbóhùn ẹkún mi kó ṣílẹ̀kùn oore kàn mí. Ó yẹ sọ́dàdúà láàárọ̀ yìí ni bàbá lónìí ni o. Olúwa gbóhùn ẹkún mi gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Olúwa lónìí Olúwa mú ìkorò kúrò nínú ayé mi. Gbogbo tó múnú mi dùn lóru èní Olúwa yanjú ẹ̀. Ohun tó ń bá àánú jẹ́ Ọlọ́run yanjú ẹ̀. Ohun tó mú Jábésì sọkún Ọlọ́run palẹ̀ rẹ̀ mọ́. Ẹjẹ́ gbàládùá gbogbo tó ń bà mí nínú jẹ́ gbogbo tó mú mi sunkún Olúwa yanjú ẹ̀ lónìí lórúkọ Jésù. Gbogbo tó mú ẹ̀rọ àròkàn kàpàlì sàté ẹjẹ́ gbàládùá ìkóràǹtà yaba. Olúwa yanjú ẹ̀ lónìí. Ó yẹ palẹ̀ rẹ̀ mọ́. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù orúkọ Jésù. All things gbogbo tó ń bà mí nínú jẹ́ makataliada ìkóràbà sékelebo. Ẹnìkan gbàládùá gbogbo tó jẹ́ kí inú rẹ̀ dùn yẹn Olúwa yanjú ẹ̀ lónìí o. Olúwa yanjú ẹ̀ lónìí o. Ẹjẹ́ gbà ìkóràǹtàlíàbà. Ẹ sọ fún Ọlọ́run gbogbo tó ń bà mí láyọ̀ jẹ́ lórí ọmọ mi ní lórí iṣẹ́ mi ní bàbá. Olúwa yanjú ẹ̀. Ẹjẹ́ sọ fún Ọlọ́run the Lord God of heaven to settle your case this morning. Olúwa yanjú ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo tí ò múnú mi dùn gbogbo tí ò mú ayọ̀ mi kún lórúkọ Jésù. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹjẹ́ gbàládùá lórúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ pé Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹjẹ́ sọ fún Ọlọ́run. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. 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 Ẹjẹ́ pé Jésù. Ọ̀rọ̀ ayé mi yìí ó mà dọwọ́ rẹ̀. Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí ó mà dọwọ́ rẹ̀. Olúwa yanjú ẹ̀. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí ó mà dọwọ́ rẹ̀. Ẹjẹ́ gbà pé kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé wa lónìí. Ìkóràsà tóríàmà lẹ́kọ̀ntóríàmà síkólàbà. Ẹjẹ́ gbà. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lórúkọ Jésù. Kó mú ìbànújẹ́ kúrò. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Kó mú ẹ̀gàn kúrò. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run kó mú òṣì kúrò nínú ayé wa. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé orúkọ Jésù. Olúwa mú ọwọ́ náà kúrò lórí ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa mú kúrò ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Olúwa mú kúrò, take it away, that hand that troubles me. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu. Olúwa mú kúrò lónìí lórúkọ Jésù kàtàyádàyà ìkìrábàdàgàbà. Ó yẹ ẹjẹ́ gbàládùá lóru èní ni o.
láàárọ̀ ìní ọwọ́ tí ń yọ mí lẹ́nu olúwa mú kúrò ó yá ẹja sọ́dàdúà orúkọ Jésù. Lord, that thing that trouble me, the hand that trouble me, Father, take it away. Oh Lord, ẹja gbàládùà olúwa mú kúrò gbogbo tó ń yọ ayé mi lẹ́nu lórúkọ Jésù. Olúwa mú kúrò lónìí. Ọ̀run yanjú ẹ o, ọ̀run yanjú ẹ o, ọ̀run yanjú ẹ o. Ẹja gbàládùà pé kí Ọlọ́run kó yanjú ẹ ohun tó ń yọ ayé mi lẹ́nu. Apata tèrè bàkàtà ìkàtà kóra bàgàbà sekoto kapẹlẹgàbọ. Àní gbàládùà ohun tó ń yọ ìrìn àjò mi lẹ́nu lórúkọ Jésù. Ohun tó ń yọ ayé ọmọ mi lẹ́nu gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ̀n la fi gbé màánà sí ọba, ìwọ la fi gbé màánà sí ọba. Ẹja ńlá tó ń domi ayé mi rú bàbá fi wọ gbé kìnnú ayé tí ń halẹ̀ mọ́ mi bá mi mú so. Mo ní kí Ọlọ́run kó mú so lónìí gbogbo kìnnú ayé tí ń gbé ayé títí ò jẹ́ kí ayọ̀ yẹn kún, gbogbo tí ń halẹ̀ mọ́ ìrìn àjò ayé wa lónìí ìwọ la fi gbé màánà sí ọba, ìwọ la fi gbé màánà sí ọba. Kábíyèsí ẹja ńlá tó ń domi ayé mi rú bàbá fi wọ gbé kìnnìún ayé tí halẹ̀ mọ́ mi bá mi óyá ìwọ la fi gbé màánà sí ọba, ìwọ la fi gbé màánà sí ọba. Ẹja ńlá tí ń domi ayé mi rú bàbá fi wọ gbé kìnnìún ayé tí halẹ̀ mọ́ mi bá mi mú so. Ọlọ́run kò mú so nínú ayé rẹ ni o. Ọlọ́run kò mú so lórí iṣẹ́ rẹ ni o. Kìnnìún ayé tí halẹ̀ mọ́ ayé ẹni sẹ́ o. Alágbára tí ń dènà ayé ẹni ni mò ń wí. Olódùmarè mú so lọ́wọ́lọ́wọ́. Káyà màkóso tó ní kùbà. Ọba tó mú Ṣẹ́gun Nàbíkádé rí mú. Ó mà mú so Olódùmarè mú so àtàwọn ọmọ ogun rẹ̀. Ìwọ ló fi gbọ́ máa lọ sí ọba Mànásè. Ọlọ́run mú so. Ìwọ ló fi gbọ́ máa lọ sí ọba sẹ́. Ẹja láti lòmí ayé mi rú bàbá fi wọ gbé kìnnìún ayé tí halẹ̀ mọ́ mi bá mi óyá ìwọ la fi gbé màánà sí ọba. Lórúkọ Jésù ìwọ la fi gbé màánà sí ọba. Alágbára gíga o ìwọ la fi gbé màánà sí ọba. Óyá gbàdúrà ìwọ la fi gbé màánà. Ọlọ́run kò fi kò gbé lórí ayé rẹ ìwọ la fi gbé màánà. Óyá ìwọ la fi gbé màánà sí ọba. Ìwọ la fi gbé màánà sí ọba. Ẹja náà tó domi ayé mi rú bàbá fi wọ gbé kìnnìún ayé tí halẹ̀ mọ́ mi bá mi mú so. Lórúkọ Jésù kó mú so. Lórúkọ Jésù kó mú so. Ọ̀tá ayé tí halẹ̀ lórúkọ Jésù Ọlọ́run kó mú so. Àǹdàyàgà bùràdókàpà lórúkọ Jésù Ọlọ́run kó mú so. Inú ayé tí halẹ̀ mọ́ mi bá mi óyá ìwọ la fi gbé màánà. Ọlọ́run Olódùmarè bàbá mi ìwọ la fi gbé màánà sí ọba. Ẹja ńlá ń lò ní ayé mi rú bàbá fi wọ gbé kìnnìún ayé tí halẹ̀ mọ́ mi bá mi mú so. Ẹ porúkọ Jésù lónìí. Olúwa bá mú so lónìí. Olúwa mú kó nu ayé mi kìnnìún ayé mi o. Alágbára tó lóun ò gbà, alágbára tó lóun ò gbà fógo ẹ kó tàn, alágbára tí ń halẹ̀ máa rìnrìn àjò ayé ẹni.
Olúwa bá mú so ohun tó múnú mi dùn Olúwa mú so ohun tó jẹ́ káyọ̀ mi kún Olúwa mú so kìnnìún ayé tí ń halẹ̀ mọ́ ayé mi Olúwa mú so ó yẹ sọ dàdúà orúkọ Jésù kàbàróso kó plẹ̀dẹ̀ kàpàyà ẹ sọ fún Ọlọ́run ẹja ńlá tí ń domi ayé mi rú Olúwa mú so lónìí kìnnìún tí ń halẹ̀ mọ́ ayé mi Olúwa mú so ẹja gbàládùà kò rabatu rabakaso ntòlébò ẹ pé Jésù kìnnìún ayé tí ń halẹ̀ mọ́ ayé mi Olúwa mú so ìwọ lábígbé Mànásè o ẹja gbàládùà kàbárò seko palaba lè kántorí àmà síkólaba ẹ pé orúkọ Jésù ẹja láti ń domi ayé mi rú Olúwa mú so lónìí Olúwa mú so lónìí Olúwa gbàgbà lọ́wọ́ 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 lórúkọ Jésù Olúwa gbàgbà lọ́wọ́ kìnnìún ayé tí ń halẹ̀ mọ́ ayé mi máa yá àwọn ọmọ mi Olúwa gbàgbà lọ́wọ́ gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pọ̀ orúkọ Jésù Olúwa àkókò di tó gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi Olúwa àkókò di tó gbé iṣẹ́ rẹ dìde nínú ayé àwọn ọmọ mi iṣẹ́ agbára rẹ iṣẹ́ ògo rẹ iṣẹ́ ẹwà rẹ ó yẹ sọ́dàdúà orúkọ Jésù ó yẹ ẹja gbà Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi ẹja sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé kí Ọlọ́run ọ̀run kó gbé iṣẹ́ rẹ dìde nínú ayé rẹ nínú ọ̀nà rẹ ó yẹ ẹja sọ́dàdúà orúkọ Jésù Ọlọ́run tó pọ̀ nípa àti agbára Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi ẹ pọ orúkọ Jésù mi tẹwà Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ilé mi lórúkọ Jésù Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé ọmọ mi ẹjẹ́ àgbàládùá Olúwa tó pọ̀ nípa arise o God nínú ayé mi Olúwa gbé iṣẹ́ rẹ dìde ní ìrìn àjò mi Olúwa gbé iṣẹ́ rẹ dìde ẹjẹ́ àpè Jésù làkàpórí àmàkùsàndìlẹ̀ lè kántorí àmàkùsókòlábà lè kántélé máa ṣíkòlábà ẹjẹ́ àgbà mokoko poro basíkẹlẹ́bọ̀ Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi ni nínú ayé ọmọ mi ni ní orúkọ Jésù Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nínú ayé mi lónìí o Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nínú ayé mi lónìí o ọmọlọ́run ńlá ní ó gbà ládùá pé kí ọ̀run kó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn iṣẹ́ agbára yẹn ó màkàlí àmàgàbà ìkóra máa kú sóńdólẹ́bà lékè nítorí àmàkàbàbà ẹjẹ́ àpò orúkọ Jésù Olúwa gbé iṣẹ́ rẹ nínú ayé mi ní orúkọ Jésù iṣẹ́ agbára iṣẹ́ ògo lórúkọ Jésù màkàndórí àmàkúsó tó lè mẹkẹlẹ́bọ̀ ẹjẹ́ sọ fún Ọlọ́run lórúkọ Jésù gbé iṣẹ́ rẹ dìde lórúkọ Jésù màkàpàtólì àmà orúkọ Jésù dáadáa Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi o iṣẹ́ rẹ dìde nínú ayé àwọn ọmọ mi dúà lórúkọ Jésù Kristi Olúwa gbé iṣẹ́ rẹ dìde Ọlọ́run ọ̀run mo ní sọ̀kalẹ̀ wá òwò ó wá fi agbára rẹ̀ gbàdúà gbé iṣẹ́ rẹ̀ dìde wọ́n ló ti rùn wọ́n ló ti kú ṣùgbọ́n Ọlọ́run gbé iṣẹ́ dìde ni iṣẹ́ Ọlọ́run farahàn ayé Lásárò ó dá kí iṣẹ́ Ọlọ́run the works of God to manifest in your life ó dá kí iṣẹ́ Ọlọ́run kó dìde lórí ayé àwọn ọmọ gbé iṣẹ́ rẹ̀ dìde Ọlọ́run ọ̀run wá kalẹ̀ wá òwò ó wá fi agbára rẹ̀ ó yá sọ fún Ọlọ́run alààyè gbé iṣẹ́ rẹ̀ dìde Ọlọ́run ọ̀run kábíyèsí sọ̀kalẹ̀ wá òwò wá fi agbára rẹ̀ lórí ilé gbé iṣẹ́ rẹ̀ dìde Ọlọ́run ọ̀run ó yá sọ̀kalẹ̀ wá òwò wá fi agbára láàárọ̀ yìí
orúkọ Jésù. Olúwa fi agbára ẹ̀rìn lórí ayé mi o. Ọwọ́ agbára ńlá tí máa ń gbé ogun mi. Olúwa fi hàn lórí iṣẹ́ mi. Ọwọ́ agbára ńlá tí máa ń bá ogun wí. Lórúkọ Jésù, Olúwa fi hàn ní ìrìn àjò mi. Ọwọ́ agbára tí máa ń mú ìyà kúrò nínú ayé ẹni. Ọwọ́ agbára tí máa ń tàn ìṣẹ́. Màkàlì màsáì rẹ̀ bọ̀ kórìíyàbá. Ọwọ́ agbára tí máa ń ba májẹ̀mú òkùnkùn jẹ́ lórí ayé ẹni. Ọwọ́ agbára tí máa ń yí ìpinnu ọ̀tá padà. Kàdàlí pòrósò tó lè àdá. Ẹnìkan gbà á ládùá. Olúwa lónìí, ó yá fi ọwọ́ agbára rẹ̀ hàn. Gbé iṣẹ́ rẹ̀ dìde lórí ayé mi. Somebody pray that prayer. Ẹja gbà á ládùá. Olúwa Ọlọ́run alààyè. Iṣẹ́ rẹ̀ ni kó gbé dìde nínú ayé mi o. Olúwa Ọlọ́run alààyè. Iṣẹ́ rẹ̀ ni kó gbé dìde nínú ayé ọmọ mi. Ẹ po orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run àkókò tó, gbé iṣẹ́ rẹ̀ dìde. Fi agbára rẹ̀ hàn lórí ayé mi. Fi agbára rẹ̀ hàn pé o lè ṣe. Fi agbára rẹ̀ hàn pé o lè sọ wọ́n dọlọ́mọ o. Fi agbára rẹ̀ hàn pé olùwòsàn ni ọ́. Fi agbára rẹ̀ hàn pé olùtúsílẹ̀ ni ọ́. Fi agbára rẹ̀ hàn pé olùdáǹdè ni ọ́. Fi agbára rẹ̀ hàn pé olùṣẹ́gun ni ọ́. Fi agbára rẹ̀ hàn pé ìwọ olùlànà àbáyọ. Ó yá fi agbára rẹ̀ hàn nínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ agbára rẹ̀ lónìí, Olúwa fi hàn. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde. Ẹnìkan gbà ládùá ní orúkọ Jésù pé kí Ọlọ́run alààyè kó gbé iṣẹ́ rẹ̀ dìde. Somebody pray that prayer. Lift up voice to God. Pé kí Ọlọ́run alààyè kó gbé iṣẹ́ rẹ̀ dìde nú ayé rẹ̀, nú ayé ọmọ rẹ̀ ni, lórí ilé rẹ̀, lórí ọ̀nà rẹ̀ ni. Ní orúkọ Jésù, Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde. Mo kò rábà gàbàgàbà lè kó róbà kápátíkàdà rékè tó kó blandagàbọ̀. Ẹja gbà ládùá pé kí Ọlọ́run kó gbé iṣẹ́ rẹ̀ dìde lórí ayé rẹ̀. Àkókò ti tó. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde lórí ayé mi bàbá. Lórúkọ Jésù, Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde lórí ayé àwọn èèyàn yìí. Ẹnìkan gbà ládùá pé kí Ọlọ́run alààyè kó gbé iṣẹ́ rẹ̀ dìde. Iṣẹ́ agbára rẹ̀ làpàtórí abagabo. Lórúkọ Jésù, gbé iṣẹ́ rẹ̀ dìde. Lórúkọ Jésù, fún ìwòsàn nínú ayé mi, nínú àgọ́ ara mi, fún ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹja gbà á. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde fún ìpèsè ńlá lórúkọ Jésù. Làpàtórí àmàkó pradagaba. Ẹ gbà ládùá pé kí Ọlọ́run kó gbé iṣẹ́ rẹ̀ dìde. Olúwa gbé iṣẹ́ rẹ̀ dìde. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ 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 bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá óyá iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, ara yóò fi máa o bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá óyá torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, aráyé yóò fi yìn ọ́ o bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá torí mi bẹ̀rẹ̀ bàbá, óyá lórúkọ Jésù. Iṣẹ́ agbára o, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìbùkún, iṣẹ́ ògo lórúkọ Jésù. Óyá óyá lórí ọmọ rẹ, lórí ilé rẹ o, lórí iṣẹ́ rẹ, ní gbogbo ọ̀nà rẹ ni lórúkọ Jésù. Torí mi bẹ̀rẹ̀ bàbá, tó sọ bẹ́ẹ̀. Torí mi bẹ̀rẹ̀ bàbá, tó lórúkọ Jésù. Yíyí àmàkórí àmàkó sàndàyà. Torí àkókò ti tó gbà lórúkọ Jésù. Torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀. Ẹ porúkọ Olúwa, jẹ́ kí ìyanu mi farahàn. Olúwa ṣèṣe pé oore rẹ̀ nú ayé mi lónìí.
Lord, perfect your work. Olúwa ṣàṣepé oore rẹ nínú ayé mi lónìí. Olúwa torí mi bẹ̀rẹ̀. Olúwa ṣàṣepé oore rẹ nínú ayé ọmọ mi lónìí o. Ẹja gbà ládùá. Bí kí Ọlọ́run kó torí tiẹ̀ bẹ̀rẹ̀ lónìí. Kí gbogbo ìkólọ gbogbo kó padà wá. Olúwa torí mi bẹ̀rẹ̀. Kí ayọ̀ mi kó kún. Ẹ pọ orúkọ Jésù. Olúwa torí mi bẹ̀rẹ̀. Kí ọ̀nà àbáyọ kó là kó ayé mi. Ẹja gbà ládùá. Olúwa torí mi bẹ̀rẹ̀. Ẹ fi ìyanu mi hàn. Ẹ fi ìyanu mi hàn. Somebody pray. Le katoria makusa kapayaba. E kandoli me kosontoli me gelebo. Ẹja gbà ládùá. Olúwa torí mi bẹ̀rẹ̀. Olúwa torí mi bẹ̀rẹ̀. Olúwa torí mi bẹ̀rẹ̀. Olúwa torí ayé ọmọ mi bẹ̀rẹ̀. Iṣẹ́ agbára rẹ̀. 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 Ekole amakuse kelebo. Ẹnìkan gbàdá dùà dáadáa. Pé kí Ọlọ́run kó torí tiẹ̀ bẹ̀rẹ̀ ni o. Kó torí ayé rẹ̀ bẹ̀rẹ̀ sẹ́. Nítorí ayé ọmọ rẹ̀ bẹ̀rẹ̀. Kó fi ìyanu hàn fún ọ. Kó fi ògo hàn fún ọ. Ojú òní tì ọ́. Olúwa torí ayé àwọn èèyàn yìí bẹ̀rẹ̀. Lórúkọ Jésù kó gbé iṣẹ́ rẹ̀ dìde. Olúwa torí tí wọ́n bẹ̀rẹ̀ lónìí. Lórúkọ Jésù kó lànà àbáyọ kò wọ́n. Ẹnìkan gbà ládùá. Olúwa torí tí wọ́n bẹ̀rẹ̀. Avrado kaba osawa. Mekoli amakosada. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa jẹ́ á sọ fún Ọlọ́run. Ìyanu tí ò ti ṣẹlẹ̀ nínú ìran mi rí. Olúwa ṣe fún mi. Ọlọ́run máa ń wá èèyàn láti bẹ̀rẹ̀ oore nínú ayé ẹ̀. Ìyanu tí ò ti ṣẹlẹ̀ nínú ayé mi rí. Tí ò ti ṣẹlẹ̀ nínú ẹbí mi rí. Olúwa ṣe fún mi. Bẹ́kẹ́ nìkan gbà ládùá. Ohun oore tí ò ti farahàn rí nínú ìran mi. Olúwa ṣe fún mi. Olúwa dá mi lóhùn níbi ààyè ńlá. Ìwọ ilẹ̀kùn oore ṣí níwájú mi lónìí. Ẹja gbà ládùá. Kí ilẹ̀kùn ire kó ṣí níwájú ẹ̀. Ó máa kàparí àmà kú sékelẹ̀bọ̀. Ìyanu tí ò ti farahàn rí. Ọwọ́ agbára tí ò ti farahàn rí. Ó yá nínú ayé mi bú jáde. Nínú ayé ọmọ mi bú jáde. Ẹja gbà á. Ohun ògo tí ò ti ṣẹlẹ̀ rí. Ẹ pọ orúkọ Jésù. Màkàbí àbọ̀ ṣàǹdẹ̀yàbọ̀. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi o. Ọwọ́ agbára tí ò ti kan ayé ẹni rí. Ọwọ́ ògo tí ò ti kan lé ẹni rí. Ẹjọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Ẹ ṣe mí lóore ńlá. Olúwa ṣe mí lóore ńlá. Olúwa ṣe mí lóore ńlá. Oore táyé ó fi bá mi yàn ọ́. Oore táyé ó fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run lórí ayé mi. Oore tí ó nu omijé mi nù. Oore tí ó mú ìbànújẹ́ ọkàn mi kúrò. Ẹja gbà á ládùá. Olúwa Ọlọ́run alààyè ṣe mí lóore ńlá ní ọdún yìí. Oore ńlá èyí tí ó fi polongo rẹ. Tí ayé mi ó fi polongo ìwọ Jésù. Tí ayé ọmọ mi ó fi polongo ìwọ Ọlọ́run. Ẹja gbà á. Olúwa ṣe mí lóore ńlá èyí tí ayé mi ó fi polongo rẹ. Ẹ mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ lànà àbáyọ kó ayé mi yìí. Lórúkọ Jésù. Ìlérí kó ṣẹ mọ́ yín lára o. Kí Olúwa Ọlọ́run alààyè kó ṣe yín lóore ńlá. Kó ṣílẹ̀ ògo kàn yín. Kí Olúwa kó ṣe yín lóore ńlá. Lórúkọ Jésù kí ọ̀nà àbáyọ kó là fún ayé yín. Mo gbà ládùá pé kí Olúwa kó ṣe yín lóore ńlá. Lórúkọ Jésù kó mú ìbànújẹ́ gbogbo kúrò. Mo ní kí Olúwa kó ṣe yín lóore ńlá. Lórúkọ Jésù kó nu omijé gbogbo nù. Mo ní kí Olúwa kó ṣe yín lóore ńlá. Àmà kàtàlímà orosàtà. Oore ńlá èyí tí a yóò bá yín péjọ láti bá yín dúpẹ́. Oore ńlá tí a yóò bá yín yin Ọlọ́run. Olúwa kó ṣe yín lóore ńlá. Ilẹ̀kùn oore kó ṣí níwájú yín. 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 Kò gbúdọ̀ tì mọ́. Ilẹ̀kùn ògo kó ṣí níwájú yín. Kò gbúdọ̀ tì mọ́. Lórúkọ Jésù. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Gbogbo èèyàn yìí. Lórúkọ Jésù. Mo ní ìlérí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Màkálì màkórì àmàkúṣekéríà. Ọba tí máa ń gbé orí àwọn èèyàn sókè. Lórúkọ Jésù kó gbé yín lórí sókè. Ní orúkọ Jésù. Gbọgbọrọ lọ́wọ́ máa yọjú orí o. Ní orúkọ Jésù. Mo ní Ọlọ́run tí máa ń gbé orí àwọn èèyàn sókè. A gbé orí ẹni sókè. Kó gbé yín lórí sókè. Ní orúkọ Jésù. Mo ní a gbé ẹni orí tí máa ń gbé orí ẹni sókè. Kó gbé yín lórí sókè.
ẹni tí máa ń jẹ́ kí ayé ẹni kó gba dídára, ayé yín kó gba dídára lórúkọ Jésù. Gbogbo èèyàn yìí ayé yín kó gba dídára, gbogbo èèyàn yìí lórúkọ Jésù ayé yín kó gba àtúnṣe. Ìwà agbára dín lọ́wọ́, ìwà agbára dènà ẹni, ìwà agbára dín lọ́wọ́, ìwà agbára dènà ẹni nínú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù ẹ pòórá. Ní orúkọ Jésù ìwọ ogun abáyé ẹni dàgbà, lórúkọ Jésù ìwọ ogun abáyé ẹni dàgbà nínú ayé àwọn èèyàn yìí ó yẹ pòórá. Ìwọ ogun abáyé ẹni dàgbà lórúkọ Jésù, ìwọ ogun abáyé ẹni dàgbà, ìwọ ogun abáyé ọmọ ẹni dàgbà nínú ayé àwọn èèyàn yìí ó yá pòórá. Ní orúkọ Olúwa kó gbàgbà lọ́wọ́ ọ̀tá yín, lórúkọ Jésù kó gbàgbà lọ́wọ́ ọ̀tá yín. Àbàdó kàpẹ́lìàrà kó gbàgbà lọ́wọ́ ọ̀tá yín lónìí lórúkọ Jésù. Ogun náà kó ṣẹ́, ọ̀nà àbáyọ kó là fún yín o, ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín ra. Ẹ ti gbé ojú sókè ní àárọ̀ yìí lórúkọ Jésù ó yẹ lọ rí àánú gbà. Màkàílì Màsáìrà ẹ ti gbé ojú sókè láàárọ̀ yìí ó yẹ lọ rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo tẹ́ ti ń fẹ́ ẹ lọ rí gbà. Ẹ ti gbé ojú sókè láàárọ̀ yìí ọ̀nà àbáyọ kó ṣí fún yín. Ẹ ti gbé ojú yín sókè sí Olúwa láàárọ̀ yìí ní orúkọ kó fà yín jáde, kó fà yín jáde, kó pa ọ̀tá lẹ́nu mọ́ lórúkọ Jésù, kó pa ọ̀tá lẹ́nu mọ́. Mokori amakata brodosi kentelebo kó pa ọ̀tá lẹ́nu mọ́ lórúkọ Jésù, kó bá ogun wí lórúkọ Jésù, kó pa ọ̀tá lẹ́nu mọ́, kó bá ogun wí nínú ayé yín lónìí, kó pa ọ̀tá lẹ́nu mọ́, kó bá ogun wí lórúkọ Jésù, kó gbé ogun mì, kó gbé ogun mì, kó gbé ogun mì, kó gbé ogun mì, kó gbé ogun mì lórúkọ Jésù. Ogun náà kó dẹ̀yìn, kó dẹ̀yìn. Agbára náà, agbára ayọ̀ ayé ẹlẹ́nu kó bàjẹ́. Ọwọ́ olóore kó wá yín kàn, ọwọ́ olóore kó wá yín rí lórúkọ Jésù. Kẹ́rà àánú náà gbà lólè tẹ́ ti gbà lónìí kó wá sí ìmúṣẹ. Eléyìí tẹ́ bèè lónìí kó Olúwa kó ṣe o, kó Olúwa kó dá yín lóhùn. Bí oṣù ti parí ogun ayé náà kó parí pẹ̀lú ẹ̀. Kò ní gbérí mà, kò ní gbérí mà, kò ní gbérí mà, kò ní gbérí mà. Bí ọdún yìí ti ń lọ ogun náà kó parẹ́ pátá ní orúkọ Jésù. Kò ní gbérí mà. Inú yín kó dùn, kí ayọ̀ yín kó bá yín dalẹ̀. Gbogbo tẹ́ ń tọ́ka sí èyí tẹ́ ń fẹ́nu ayé yín kó pòórá. Kó Olúwa kó mú yín rí ire, kó mú yín rí ayọ̀, kó Olúwa kó mú yín rí ire. Kó ọjọ́ ayọ̀ yín kó pọ̀ lórúkọ Jésù, kí ọjọ́ ìbànújẹ́ kó jìnnà sí ọ̀nà yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Kó rí gẹ́gẹ́ fún ọ̀rọ̀ yín o, kó rí gẹ́gẹ́ bí fún ìbéèrè yín, kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ lára yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká mọ̀ pé àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀ yìí. And also tonight is a night of power at midnight also by 10 is just 10 p.m. tonight also by in the morning. Àdúrà yìí ti gbà orí ọ̀fẹ́ Jésù ló wà. Fẹ́ mọ́ ti Ọlọ́run kọ́wọ́ Olúwa kó kàn yín o lórúkọ Jésù. Gbogbo tẹ́ bá ti dúró sí kẹ́ bá olóore pàdé. Ire níwájú ire ló ti òní lọ́tùn. Gbogbo tẹ́ bá ti dúró sí kẹ́ bá olóore pàdé o. Olóore ayé yín kó pàdé yín o. Ẹni tẹ́ ẹ nílò lórúkọ Jésù fún ìyanu náà kó wá. Áńgẹ́lì olùrànlọ́wọ́ yẹn kó tọ̀ yín wá o lórúkọ Jésù. Jáde yín lónìí ẹ̀ ń já sọ́wọ́ ikú o, ẹ̀ sì ń jáde sọ́wọ́ àrùn. Àní gbọ́ ibi kó jìnnà sí ọ̀nà yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Ó ti dára fún yín o. Ọlọ́run tí ó mi ẹ̀ sọ. God bless you. Thank you for being here. See you in the morning. God bless. Bye bye.